أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد الصادق الأمين وعلى آله وصحبه أجمعين، أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. أدكفوا الله وبعوة تروي النبي صلى الله عليه وسلم أتوارى لي النبي أتوارى صحابي النبي أتبقى أنتوا لوري لنا النبي صلى الله عليه وسلم تجد جواب دي القيامة أبي الله سبحانه وتعالى كما شايكا وقنوا إليني داني لكو إليكي جليلوغ نبي داني لكو إما قيدة علم التوحيد تي إن شاء الله يفون راوا تجازي بتيراي كانوا أوان أغبافا تي واجي أسيكو بأوان أفا سالف تي واكو ني 383 ني هجرة النبي صلى الله عليه وسلم وكان محمد أبو عبد الله محمد بن صالح ابن محمد الأندلسي القحطاني السلفي المالكي رحمه الله تعالى ترى وناني عنلو تيو بجمسي نونية القحطاني وني نبو ترى نان awan se sharhu re le kokan ibi ti a ba de oni namba lati 1 lati bere awa ba de a namba 89 adupe fun olorun oba ni kira lori anu yi lori a daada to se fun wa yi abe olorun oba ni kira kuma sai kuma dun wa ni ladare kuma sai fun wa ni ladare abelon ba de ki ola ko je ka ba ni bi to lere ateni ti in se gbianju re ati awa ti ajo gbo wa na la n se gbianju re kolorun ba allah ko shan ni kokan wa le san daada ko je ki aba ni bi to da ni bi to ga ni jo alkayama ta wa gun oro kan pe a o ba nbe a kolorun ba de ki ola ko mo sa wola re ku fori gbogbo ese wa jin wa eleyi to kere ati to tobi eyi ta ma eleyi ti ama tori se daada ni bi ta o ti bere loni on ni number 90 bi iznillahi ta'ala nibi ti baba yen ti ni wa li kulli 'abdin hafizan li kulli ma yaq'ul jazaa'u 'alayhi ma luqani أمر بكتب كلامه وفعاله وهما لأمر الله مؤتمران والله صدق وعده ووعيده مما يعاين شخصه العينان والله أكبر أن تحدى صفاته أو أن يقاس بجملة الأعيان لاتي 90 دي 93 وني لي باي وني مريني انتي سلالة يفوا هنا الإيمان بالغيب الإيمان بالغيب كان إيمان بلو كوكو انتين جا كوكو ني انتياري انتياري اتبا نيس كان إيمان بلو انا وان انكاتي ولا مباليكي ولا tóbi ṣáàlì ó máa nábi sọ́lá ọ̀sẹ́lám lẹ́ṣà òun ni wípé ìmánì wọn tán ní pẹ̀lú kọ̀kọ̀ ní tí wọn ò rí ṣe á mọ̀ pé inú ní tí a ò rí ó pọ̀ ní tí a rí ó pọ̀ òjì bá ní tó túmọ̀ pé ìmánì bí lọ́kọ́ ìbí nísìn báyìí ó kó ohun tó pọ̀ sínú ohun tó kó sínú ni al-imanu billahi subhanahu wa ta'ala ká nígbàgbọ́ pẹ̀lú allah subhanahu wa ta'ala tí a ṣe kí ni tí a ò rí الإيمان بالملائكة
kan igbagbo pelu awon malaika ti a ori o ti eba inisi o le je si pe aliyimanu bi ar-rasul fun awa kan iyan awa ta ori annabi sallallahu alaihi wasallam ta si nigbagbo pelu e o le je aliyiman ama ko ni je fun gbogbo al-umma to ra awon sahaba opolopo won ni bayi gbogbo won gbogbo awon sahaba ara annabi sallallahu alaihi wasallam o ti eba inisi awon lo fi je si wipe al-imanu bil ghaib o ko n to po sinu e je ka tumo awon aya orin yi ayo ka orin yi e je ka tumo re ni ogere ka to wa salaye ifosiwewe ti o wa nbe baba yen ni walikulli abdin nbe fun gbogbo eru patapata hafidhani awon oluso meji leko le ma fun gbogbo in to je si pe yaqu aljazahu alayhi gbogbo to je si pe esan o sele le lori yala esan aburu abesan daada iyan ni pe nbe fun gbogbo eru awon oluso meji tan wa fun nte san man sele le lori iyan ise ta nse ati ta nfa ta nfi ise ara se ati le ta nfi oro siso se eyi ta nse nise ta nso loro gbogbo awon nkan yen ati ta ndi sokan gbogbo awon meeta yi na ni o le fa nte yo fi ri esan yala daada ni abile ti o da lodo olohun oba awon malaika meji kan wa bayen to je si pe oluso ni awon mejeji fun awon ise yi alayhi makhluqani alayhi makhluqani awon mejeji yi eda olohun oba ni won awon mejeji umira won pa awon mejeji lase bikatbi kalamihi wa fi'alihi pe ki won ma ko oro erusin atawon ise ti nba nse wa huma amejeji le amurillahi mutamirani amejeji ni won a si ma tele ase olohun oba mo se pa won lase won si tele be wallahu olohun oba wa yi sidikun wa'duhu wa wa'iduhu àdéhùn ọlọ́run ọba fún àwọn tó bá ṣe dáadáa sídìkùn òdodo ni ọ̀wáwà ìdòho ó dà ìdẹ́rùbọ̀ ọlọ́run ọba náà fún àwọn tí wọ́n bá ṣe aburú òdodo lòun náà alùwádù wálùwà ìdì nìyẹn àdéhùn àti ìdẹ́rùbà مما يعاين شخصه العينان ninu awon nkan to je si wipe awon oju mejeji ri papa re ninu awon nkan to je si pe awon oju mejeji gan won ri papa re papa nkan ninu awon nkan to je pe oju mejeji yo ri papa re insha Allah ta'ala والله اكبر ان تحدث صفاته الله با الله او توبي اوني فين توبي جو اوني فين توبي جو لا ان تحدث صفاته او توبي جو انيتي ايو ما واي يروين ري تيو ما يي بادا او ان يقاس بجمله الاعيان bákanáà ọlọ́run ọba yìí tóbi ju in tí èyàn máa wá fi ìròyìn rẹ̀ wé àwọn nǹkan téèyàn ń rí tí ó máa wá fi wé ìtumọ̀ àwọn nǹkan yìí ní ní ògiri gẹ́gẹ́ bí mo ṣe sọ wàbíláhì tọ̀fẹ̀ ni pé ọlọ́run ọba àdékẹ́ọ́lá àfáàwà yìí wọ́n ń ṣe àlàyé fún wa nípa al-iman gbàtọ̀ pé ọ̀rọ̀ àkídà náà ni à ń kọ́ ìyẹn al-imanu bil ghaib
ka ni gbagbo pelu koko to je pe koko yi koko awon nkan to po sinu koko awon nkan to po sinu inu re na ni al imanu billahi ta'ala inu yani al imanu bil malaika inu re gan ohun ni al imanu bi al yawm al qiyamah ati bebe lo baye o je baye nisi akori bi tolorun ba allah ki ola ditin salaye fun wa pe anise e o ni gbagbo pelu koko eyan erusin mi olorun ba allah gba tin royin awon eyan daada awon eni re eni ti o je mumin ni ododo ninu sura elekeji ninu alquran suratul baqara ولواني أعوذ بالله من الشيطان الرجيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين يعني كي القرآن أجا قسي مجيم بي oje ba nisi ko si emeji nbi alquran hudal lil muttaqin onama lo je fa awon olupaya olorun ba allah wa fe salaye awon olupaya olorun oba tori pe en to ba je olupaya ohun ni ore olorun o na tan oba ni ala inna awliya allah la khawfun alaihim wa la hum yahzanun in tan oba aliki o la fi bere iroyin awen ni olorun awen ni re ti o ra li janna wo tolorun oba ni hun ni beru hun ni banu je njo gbede alqiyamah wa li janna وَنِي الَّذِينَ آمَنُوا وَكَانُوا يَتَّقُونَ وَنِيمَانِ وَشِنِي بَرُوا اللَّهُ إِنِيمَانِ أَتِي بَرُوا اللَّهُ أُنْلُوَا قَبْقَ سِبِكَ نِيمَانِ قَلُوا الْغَيْبِ وَلَمَا بَافِرُوا يَعْوَانْتِ وَقْبَيَا وَلَمَا بَافَا نِكِنِ الَّذِينَ يُؤْمِنُونَ بِالْغَيْبِ أما تقول وَنِي بَقْبَوْا قَلُوا قَقَوْا سُجِبَانِ الَّذِينَ يُؤْمِنُونَ بِالْغَيْبِ وَيُقِيمُونَ الصَّلَاةَ وَسِنْ سِي صَلَاةٍ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ إنو انتي والله مبالك يولا بفي تاوان لوري اوانا من نمبر يؤمنون بالغيب لولا مبالك يولا سنبه توتما قي أساب كاتسي كي ماني واقلو كوكو كوتون لي تيو باتي يسي تلي نكا يباي اواسي قطاكي كوكو كيش انتي مومني انتي مسلمي قدو ما موليري elomire o je mumin ni toto amon to se ni ni anu lori oro e o ni wi pe koni al iman bil ghaib koni gbagbo pelu nto je koko eleyi bayi nisin a o seyan laanu gan fun iru eni yi tori pe koni gbagbo pelu nto je koko ko si fura ani inun ti o mo tun mo gbe ni gba pelu koko ni ka ni gba pelu Allah subhanahu wa ta'ala tayib eni yin ni gba pelu Allah subhanahu wa ta'ala ama ngba ti wa ni gba pelu awon malaika ni nko ti ba abe ni tin yi igbagbo yen ti wa yi pada ti nwo onigi se mo bi yen se mo yi igbagbo yen nigi bi yen se mo nwo onigi bayi o wa lori sirisi lapoju eni si inu igbagbo pelu koko oni ka ni gbagbo pelu awon malaika alapanle ka wa ni gbagbo pelu pe eda olorun oba lawon na ka si ma je ki ka ma se imeji lori awon igbagbo yi ninu awon malaika yi ka wa ni gbagbo pa awon kan wa tolorun ba de je ola ti won wa pelu eru kokan bi je si pe won ma nko ise ti eru kokan ba si o ti bayi nisin won mo nko ise ti eru kokan ni bayi ti o ba se yala daada ni o abi aida nun ti mo nko belomi ni pe a wa so pe subhanallah si eje ka na mo ronu olorun ba wa na si lele isa olorun oba ti o je si wi pe olohun ri
inurudi onri gbogbo nkan o je bayi ni olorun oba to ri inurudi olorun oba to ri gbogbo nkan ki to ani aboro to mo fa malaika so eni kokan lati pe kan mo wa kan mo ko nkan kale se olorun bo gbagbe n ta se ni se ni ko ni si han wa ni abi kilo fa gbogbo en to ba ti bere si ni ronu inu bayi ije kefere ni fi n sere yen to ba je muslimi tele to ba je pe ki se muslimi kefere ni ipe ni bi anu ohun ni eni ye fi n sere yen isepe ninu una nijogun de alqiyama isegbiri ninu una ohun le ni ye fi n sere yen bakan na ni eni to ba je muslimi to ohun na ba se meji lori nkan yen eleyi gan ni challenge ti a fun awon ti o je pe ntan polongo kaakiri ohun ni bi won se ba islam je ati awon ti o salaye islam alquran wa sunna ba pa jula sunna bi won se ni ko se ti nje sunna te ba se le lo te se le bo won ni a eleyi ti tako ijoka soso olohun eleyi ti tako kini kan olohun eleyi ti tako papa gba won kan ti won mo so leleyi eleyi na ni se ko tako o tako ama gbogbo e lo ti wa ni eri eleyi na tako o tako pe olorun ba le kela oju re to gbogbo nkan pelu laakai mi o kese pelu eri o o fe tako pelu laakai e ti laare na ni awa nsalaye akoko akoko yan ju be yen na ki olorun ba le kela ki o fi malaika ti eni kankan malaika meji iko ma ko daada iko ma kwa ida kesi ta ti afonu foro olorun oba kesi gigbagbe olorun oba olorun oba ti salaye ara re ninu alquran o ti ba ni sin wa ma kana rabbuka nasiyan olorun oba re annabi o kin si olugbagbe o ti ba ni sin wallahu la yansa Allah oba to wa na alquran be nko Allah oba oni gbagbe laye laye o je ba ni so Allah oba le ke olo oni gbagbe ko si ni si asise laye laye azza wallahu alim boya imbo eyan wa gbodo ni igbagbo pelu pe Allah oba le ke ola ni o ni awon malaika to po janturu to wa lori sirisi erusin Allah oba ni won won da won latara imale da won latara imale ni o ti eyan bodo nigbagbo pelu e pe won da won latara imale awon ti won o si duro ni seju kan abi ni wakati kan bayi abi ni igba kan bayi lati bi ma se ijosin fun Allah subhanahu wa ta'ala won a si ma tele nti olorun ba le ke ola ba pa won lase gbara tolorun ba allah ba pa won lase pelu re bayi won atele ni lai se pe boya won to ma da ojo si nkan yen abi oro awon malaika olorun ba allah bi o jeri ohun ni eleyi iye ti pe oro won leleyi bayi nisin bi olorun ba se da won ni eda to je si pe won mo kanga kanga Olorun oba na ni oba ti o se kilo kore nje ti o da won ti o mo won o ti o wa wa ninu won to je pe Olorun oba le ke ola won da won ni kan ma so awon ise ti a ba nse o ti ikan wa legbe otun nko se daada gege ba nabi sallallahu alaihi wasallam se so bakan na ikan wa legbe alaafia ikan wa legbe osi nko ise aburu ke wa sise nikan wa toro eyan soro ni eyan sise ni gbogbo n teyan ba ti so ati n teyan ba ti se mejeji yi bayi nisin n wa ni akole o ti ye o tumo pe ibere ta wa bira ni pe ninu ise awon malaika nje won a maa ko n teyan ba di sokan teyan ba ro si okan nje won a maa ko kale o ti ye bayi nisin eleyi bayi nti musulmi gbọdọ nigbagbọ si nnu anu ọlọrun ọba ọni pe teyan ba ti ro aburu teyan o ba ti se aburu yen won o ni ti ko fun yen titi teyan o fi se nkan yen
o je bayi nisin won ni ti ko fun yan ti teyin o fi se nkan yen o je bayi nisin so eleyi ni a ase olorun oba anu olorun oba to se fun awon erusin re o ti a awon aya to wa po nu alquran ta fi mo pe awon malaika olorun oba fi won so wa awon meji ni won awon meji olorun ton wa royin won pelu apanle olorun royin awon meji pelu apanle on ni olorun oba le ke la bi so nu surati le infitor aya mokanla ati mejila olorun oba ni kiraman katibi o wa pelu won nalehim lahafidin o wa pelu won awon oluso kiraman katibi ti won jala pele ti won se nko a inti won se nise ya'lamuna ma taf'alu won ni mo nipa nti won ba nse ni a ise won ni mo nipa nta ba nse ni ise a je si pe ni bi yayin eri eleyi n fi rin le nipa ise ta se gangan oun ni won ni mo nipa re oun si ni won o ma ko eri mi to n fi oro siso ta ba so eri mi na to fi so pe o fi lele pe won ma ko eleyi to wa nu suratu qaf lati aya 16 ti de 17 aya 16 ti de 17 abi 18 aya 16 ti de 18 16 17 18 eleyin o fi rin le lori pe gbogbo oro ti a ba so oun ni won ko kale won ko di meji so a je ka inta ka wa se jamuru laarin eri mejeji a meji ka ka eri elekeji oun na ni bi tolorun ba dire lati so nu suratul qaf yen aya 16 de 18 olorun ba ni ولقد خلقنا الانسان بابا اولون اوبا تي شدا اومنيا ونعلم ما توسوس به نفسه اسنما نيبا انتي اميره سين بالاسه انتي ميره انسي ويه ويه لوكان ري بيكو شي اني ما نباري ونحن اقرب اليه àwọn ọlọ́run ọba sì fi àwọn àlàáfíà ń súnmọ́ omi ènìyàn jùlọ min habdil warid a súnmọ́ ju ká san ọrùn rẹ̀ lọ ibi yàtàlẹ́kọ̀ọ́ ìmútàlẹ́ kìyà ní aniyẹ̀mí ni wà á ní ṣìmá lè kọ̀ọ̀yìn nígbàtí ó jẹ́ sí pé àwọn màláíkà méjì wọ́n á ń pàdé ní ẹgbẹ́ ọ̀tún rẹ̀ àti ẹgbẹ́ ala ẹgbẹ́ òsì rẹ̀ tí wọ́n ó jòkó sí ó ti bá ní ti ẹ̀tàlá kọlùmútàlá kìyà ní àníléyẹ̀mí ni wà á ní ṣìmá lẹ́kọ̀ọ́yìn ẹjẹ́ kásáré mú àǹfààní kéwù kan jáde yàn àǹfààní lọ́rọ̀ so eléyìí báyìí nísìnyí bí kẹ́lìmọ̀ sí máa ń rí ilé inú lárúbáwá nígbà tí a bá ti ń sọ̀rọ̀ lórí mùsánná gbàmí wa a lè dárúkọ mufrod tó jẹ́ pé o lè mọ́ bá mùsànà tí ń bọ̀ wá o lè mọ́ bá mu torí pé ìbámu ó gbọ́dọ̀ mọ́ sẹlẹ̀ táwa ń pè ní agreement nínú òyìnbó ó gbọ́dọ̀ mọ́ sẹlẹ̀ nínú kéwúnà nínú lárúbáwá tẹ́ bá lo verbu níbi sentence kan ó jẹ́ bá nísìn náà rẹ̀ náà ó gbọ́dọ̀ jẹ́ tẹ́ bá lo verbu tó jẹ́ plural náà rẹ̀ náà gbọ́dọ̀ jẹ́ plural ẹbà kò ń bí èbó ni exactly bó ṣe wà ń bí lárúbáwá náà ẹ bá lo fi'ilu tó jẹ mùsànà verbu rẹ náà gbọdọ jẹ mùsànà àmọ àwọn àyè kan wà tó jẹ pé kò rílì necessary kí fi'ilu àti ismu kí wọn pàdé níbi tasnia níbi ìjẹ mùsànà irú àpèjúwe rẹ ni gbàtọlọrọ bá ní ivi yàtàlá kọlù mútàlá kìyà ẹrí kan mútàlá kìyà ni ismu nìyẹn náà nìyẹn tó jẹ mùsànà wọn pàdé aniliyẹmí ní wàhání shimal ní ẹgbẹ ọtún àtẹgbẹ òsì kọ̀ìd ó yẹ kó jẹ kọ̀ìdán pé àwọn méjèèjì wọn ó wà tó jẹ́ pé àwọn méjì ó sì jòkóó àmọ́ ó jẹ́ kọ̀ọ̀yìn eléyìí ní sí báyìí ó tọ́ nínú kéwú ìtumọ̀ rẹ̀ òun ni pé ìdíyàtàlá kọlùmútàlá kìyà ní aniliyẹmí ní
قعيد وعن الشمال قعيد وتي باي نسي سو يتو ماري غغني اقولو قورو ينسي تابالو تفسير الامام القرطبي اي تفسير ابن جرير الطبري رحمه الله تعالى وتي باي نسي اري امبي كودا اري يورو سيباوي تي وان مو وا لوري ري وتي باي نسي اورو سيباوي تي wọn mú wá ní orí ẹ̀ ó ti yé báyìí nísìn akàfẹ́ múlẹ̀ yìí ọlọ́wọ́ bá lè lọ́wọ́ ní ma yẹ́l fi dùnmí nǹkọ́ òlì ẹrú kò ní sọ kankan nínú ọ̀rọ̀ ìlàlẹ́dẹ́ ìhìrọ̀ kí ibù náà ti àyàfi kí ó wà pẹ̀lú ẹrú yìí ọ̀rọ̀ kí ibù màláìkọ́ ọlọ́wọ́ bá ti ń sọ àti dùn tó dẹ̀ ti rẹ́dì láti kọ gbogbo nǹkan tó bá ti sọ jáde àti báyìí nìsí eléyìí nìsí báyìí kìí ṣe bíi túmọ̀ táwọn ẹlòmíín máa ń fún tí wọ́n sọ pé ìlàlàdé ìrọ̀ kíbùn àti àyàfi kí àmàláìkà méjì wá pẹ̀lú ẹ̀ màláìkà aláàkọ́ orúkọ rẹ̀ ní rọ̀kíb màláìkà ẹlẹ́ẹ̀kejì orúkọ rẹ̀ ní àtìd ìrọ̀ àti báyìí nìsí orúkọ màláìkà kankan yìí jẹ́ rọ̀kíb àti àtìd àwọn kẹlẹmọ ọrọ kí ìbàjẹ àti ó jẹ sífà ọlọrun bá fi ròyìn àwọn màláìkà ni sífà ló jẹ wípé màláìkà tí ó wà lẹgbẹẹ kọọkan o àwọn méjì náà ọlọrun bá lékè ọlá ń bá wí màláìkà tí ó wà lẹgbẹẹ kọọkan o ọrọ kí ìbọn ìkan jẹ ọrọ kí ìbọn ó ti bá a mo tún ní kan jẹ ọrọ kí ìbọn ọrọ kí ìbọn òun làwọn méjèèjì tí ó sọ tí ó wà ní tí ó mọ sọ ti ẹni òun bá ń ṣe olùsọ ni wọn àti ìdùn tí wọn sì ti rẹdì àwọn méjì ti rẹdì ó ti yé báyìí nìsín eléwà ní sọrọtù kọf ẹwà wò ayé káwá padà síbi ayé àlèfitọ láti ṣe jámù láàrin ayé méjèèjì mọyẹl fídùmí ń kọ ó ní ilé àlàdé ìrọkíbùn àti kẹrọ ọmọ ń ká tèbí ni yà á lè mú náà má tẹfà àlù sẹrí má tẹfà àlù náà yẹn ṣé àwọn sọ pé wọn nímọ nípa ń tán ṣe ní sẹnìkan tí ò sọrọ ti sọ ńbẹ gbogbo ẹ ló ti kó sínú torí pé ọ̀rọ̀ sísọ lásán gan iṣẹ́ ni fẹ́lù ni ọ̀rọ̀ sísọ lásán gan torí pé ẹni tí bá ń sọ̀rọ̀ iṣẹ́ ní í ṣe òun ló fi jẹ́ pé ó ti kó méjèèjì sínú a ó wà nígbàgbọ́ pẹ̀lú páwọn ilé ìbáyìí wọ́n ń kọ gbogbo nǹkan tí èèyàn ń ṣe ẹ̀rí sì gbé wá látinú sunnah nabi sallallahu alaihi wa sallam pé àwọn mọ̀láìkà méjì wọ́n wà pẹ̀lú gbogbo àwa tí gbogbo ẹni tó jẹ́ ẹrú sìn ọlọ́run ọba àìkan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún tí wọ́n ń kọ dáadáa rẹ̀ bákan náà ìkan wà lẹ́gbẹ̀ẹ́ òsì tí wọ́n ń kọ àìdá rẹ̀ ó ti yé báyìí nísìn àwọn eléyìí ni màláìkà ọlọ́run ọba àlékè ọlá òun ló fi jẹ́ sí pé ẹrú sìn ni a gbọ́dọ̀ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n bá ń ṣe ó ti yé báyìí nísìn so eléyìí ni yóò túmọ̀ pé èèyàn gbọ́dọ̀ ní ímánì èèyàn gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú àwọn màláìkà ọlọ́run bàdíkẹ́ láti ń sọ látàràká nígbàgbọ́ pẹ̀lú àwọn màláìkà nínú sọ́rọ̀tù ọlùbákọ́rọ̀ àyà 285 àyà gbẹ̀yìn olúwa ní amina rasul bí máa ń zila ilé òjíṣẹ́ ọlọ́run ọba ó nígbàgbọ́ pẹ̀lú ntọ́sọ̀kalẹ̀ fún mi rọ́bì látọ̀dọ̀ ọlọ́run ọba rẹ̀ wàlmùmínún àtàwọn tó jẹ́ múmìnì gangan àwọn gan nígbàgbọ́ yàní àwọn màláìkà àwọn sòhábà kúlùn gbogbo wọn pátápátá àmàna bìlà wọn nígbàgbọ́ pẹ̀lú ọlọ́run ọba allah wọn màláìkà ti àtàwọn màláìkà ọlọ́run wa kútùbì àti àwọn tíra wà rúṣùlì àtàwọn òjíṣẹ́ lẹ́nu fárúkú bẹ́yìn náà ahàdì mi rúṣùlì a ò gbọ́dọ̀ ṣe òǹpinya láàrin kankan náà àwọn òjíṣẹ́ ọlọ́run ọba wà kọ́ọ̀lù sẹ̀mínà àwọn eléyìí báyìí náà àwọn sòhábà àwọn mùmìnì ní tí wọn sọ ni pé a gbọ wá àtọ́rìnà a sì gbà a gbọ àgbà a gbọ a sì tẹ̀lé gúfúrọ nẹkàrú bẹ́ẹ̀ náà ilé kẹlẹmọsí àforíjì ìwọ ọlọ́run ọba òun ni à ń wá o torí pé ọ̀dọ̀ rẹ ni a ó padà sí bákan náà nínú hadith jibril anabi sallallahu alayhi wa sallam ni akhbir ni alil iman ó bá sọ fún pé alil iman à ń tún mìíràn bíláyì wà mẹ́láìkàtì ó ti báyìí nísìn báyìí ni ká nígbàgbọ́ pẹ̀lú àwọn màláìkà ṣe jẹ́ bákan náà báyìí ni umirọ bikatibi kalami yi wa fi'ali yi wa umali amurillahi mu'tamirọ ni wọn pa àwọn eléyìí láṣẹ àwọn màláìkà méjèèjì ká máa kọ gbogbo tí ó bá sọ àti tó bá ṣe
kutiba a meji o se ntele ase olorun ba ni gege bi iroyan malaika se ri lele kutiba ni se gege bi iroyan malaika se ri na won kan ti ye ki a fi rin le fa malaika o lele olorun ba ri gela so nu suratul tahrim oni la ya'suna allaha ma amarahum wa yaf'aluna ma yu'marun awon malaika olorun oba la ya'suna allaha ma amarahum won o ni gbogbo nto olorun ba like la ba pa won lase won ni sai matele won ni se olorun ba lori e wa yaf'aluna ma yu'marun in tabasi pa won lase na ma nse lese kese so eleyi ni iroyin awon a malaika bakana ni suratul anbiya ni suwenye aya 27 olorun ba like la so pa won pe la yasbikuna bil qawli wa hum bi amrihi ya'malun ojeba ni se la yesibiku na hu bil qaw won yi gba waju olorun oba ni bi oro in to olorun baba yi so ni won ma eleyi ni aya olorun oba allah subhanahu wa ta'ala inu suratu al anbiya aya 27 la yesibiku na hu bil qawli wa hum bi amrihi ya'malun won yi gba waju olorun oba allah pelu oro in to olorun oba allah ba ti so na ni ojeba ni se in ti a se to olorun oba like la ba se pa ohun na ni won se abayini wallahu sidikun wa'duhu wa wa'iduhu mimma yu'ayinu shakhsahu al-aynani wa'du olorun oba ni ododo ni bakana ni wa'idu e kini je wa'du ogbo adehun to olorun ba allah ba se fun gbogbo awon to ba je mu'mini to ba nse daada adehun won ni ko mo wa li janna adehun wa po tonu oba adike ola so adehun elomi ni pe yo wa di janna ti akiri modun san labere adehun elomi ni pe yure ni bayi nisin yo mo gbadun ninu ali janna adehun elomi ni pe ariziki re yo mo wa lona ti oro gbo wa du olorun oba yi nisin ododo ni ododo ni bakan na gbo awon tolorun oba adike la ba deru gba pe en to ba se bayi ina ni en to ba se bayi binu emi olorun oba ni en to ba se bayi bayi ni gbogbo ẹ báyìí nísìnyí òdodo ni ó sì yẹ kí mùsùlùmí kó rin ilẹ̀ lọ́kàn wa ọlọ́run ọba àlíkẹ́ ọlọ́sọ ní sọ́rọ́tọ̀ alimoron 95 aya 95 ọlọ́run ọba ní kúl sọ́dákọ̀lọ́ kúl sọ́dákọ̀lọ́ huwa tẹ́bìrì mílẹ́tẹ̀ ibrahim kúl sọ́dákọ̀lọ́ ìyẹn ni pé ìwà nàbí sọ fún wa pé sọ́dákọ̀lọ́ ọlọ́run ọba òdodo ni ọlọ́run ọba òdodo ni bákan náà ọlọ́run ọba ìyẹ àdéhùn ọlọ́run ọba ìyẹ àdéhùn ẹrú rẹ̀ eléyìí wà ní súrọ́tù zumar aya 20 ló wà ní wàdà lọ àdéhùn ọlọ́run ọba ni ó láàyò khalifu lọ́hùl mi'ad olúwa wa kì í yẹ àdéhùn láyéláyé ó ti bá ní sí nígbà nínú ọlọ́run ọba àdéhùn látún sọ nípa wàhídù àìdẹrùbà fún àwọn kẹfẹ́rí olúwa ni látara ounà jahim súnmà látara ounà hàáìnà yaqeen ثم لتسألن يومئذ عن النعيم اريبي تعقيد ني واني بي اوان اورو يي بلا ترون الجحيم ودج سكا بي موري ان جهنم ان جهيم ان جهيم موري ان جو ونوري سريبي اتشما كلمه ودج سكا تو بير يي اتشما ني بي ددن ددن يوسل ودودوني jeba ni summa la tarawna ayna li yakin ali dada summa la tusaluna yawma idhin an na'im huma abiri ni jogbin de al kayama ka bawo la se wa gbadun bayi bawo se wa gbadun bayi ododo ni gbogbo nti olorun oba allah subhanahu wa ta'ala ti a in ti o ba ti se ladehun ti ba ni sa tele to ba ti se ni ileri ti ko gbodo si iye meji ni bi nkan yi bákanáà ọlọ́run ọba àlékè ọlá ni ọba tó tóbi ju ẹni tí ó tóbi ju kí ẹ máa wá yí àwọn ìròyìn rẹ padà lọ àbí kí ẹ máa fi àwọn ìròyìn rẹ wé nǹkan á ti sọ̀rọ̀ tó pọ̀ nípa ìròyìn ọlọ́run ọba allah subhanahu wa ta'ala àmọ́ àwọn ẹlòmíín ni wọ́n ó sì wà àbí kí ní àwọn ẹ̀dá míì wọ́n sì wà lórí pé ìròyìn ọlọ́run ọba lélẹ́yìí báyìí ìròyìn tó jẹ́ sí wípé ó ṣe yí padà ni nítọ́lọ́run ọba allah bá fi ìròyìn fúnra ẹ̀ kéèyàn fi ìròyìn fún ọlọ́run ọba allah eléyìí gangan ni ìlànà mùsùlùmí n tí ọlọ́run ọba àlíkẹ́ olóòbá fi ìròyìn ara rẹ̀ kéèyàn má fi ìròyìn ara rẹ̀ tọ́lọ́run ọba àlíkẹ́ olóòbá fi ọwọ́ ròyìn ara rẹ̀ kéèyàn má yí pé ìtumọ̀ ọwọ́ nínú lóga
ninu kini kan ituma re ni agbara ituma re ni aransi in tolorun oba nso ni pe aransi o ti ba nisin eyin na ewo ewo bi awon eyan se nfi opolo awon eyan se re bayi o ti ba nisin a ti ma nso pe eleyi bayi nisin a o fi iroyin gbogbo kelmo qur'an to ba wa agbesi ituma re tin tuma la koko in ti je ka gbesi awon tuma mi to tun le tuma si siyaku oro yen ni abi korina oro yen oun ni je ka ese oro oun ni je ka so pe o ye je ka gbesi ibibi yi o ama ngba tolorun ba le ki o lati wa royin ara re la ko ju pelu yadu o ti bayi ni to royin ara re pelu yadu ta si mo pe inu loga agboro koko gbesi inu loga na inu loga yadu sin tuma to po intuma aranse intuma ikun lapa ti bayi nisin intuma intuma iran lowo o ti bayi nisin a wa gbe si gbogbe ama bi ese oro yen ni je ko aye wa pe intuma ti kini yi wa nlo gangan ohun ni bayi ngba tolorun oba ni ki o la so pe awon kan so pe owo olorun oba o yadullahi maglula owo to ti o ti ina ni to di to akai to di ni ti ina olorun ba ni gullet id owo won ni o di ti o ni na se aranse ni olorun ba wa gba lero nbe o pe owo ka ti so pe aranse ni ta woko pe awon ton ni yadullahi maglula aranse olorun ba ko di ke na olorun ba wa ni aranse ti won o abi ikun lapa ti won o ohun ni ikun lapa wo aranse wo lawon eyan dani olorun ba rike olorun ba ma fi rin le fun won to ti sombo mi wi pe ohun ni aranse po lowo ohun ko si elomi to le ni aranse o ti bayi nisin o wa ni bali yadahu mabusutatani ibi te ti wa mo gangan ni pe yadu towo gangan ta towo gangan olorun ba rike olorun wi nbe pe owo olorun oba o ti tele ni owo olorun oba o te mejeji tele ni erakun gba to ni mejeji owo mejeji olorun oba tele kisi ni inu logo iru yadu ni ma npe meji yadu ati mo yadu ti ma npe meji ati mo owo eleyi ti ma npe meji lodo yi lodo omo niyan o ti ba ni si yadu ta fin gba nkan owo ta fin gba nkan ni ma npe meji ti ba si ta ba ni bali yadawu pe ama aranse ka wa tu ka ti so pe ka tu laranse abi ikun lapa ara ni ikun lapa mejeji olorun oba o abi aranse mejeji olorun oba o si mi aranse meji olorun oba le ki ola ni abi kun lapa meji lo ni ni o ti ba ni si mbi ta fi mo pe owo gangan olorun oba le ki ola fin royin fun are ama iru owo wo awati o ni n ta fi gbo ye pe owo gangan ni ola pe omi eniyan ma nlowo ama nje owo olorun wa joto mi eniyan ko joto mi eniyan tori pe olorun oba ni wa lami yekun la ukufwan ahad laysa kamithli shay fi al-ard wa la fi as-sama owo olorun oba o joto mi eniyan akan to ba ti je pe iru owo wo olorun oba ni omo muslimi gboro dake nbe ni kama afi la kairu kaakiri no o ti ba ni ahlus sunnah wal jamaa ki si si eni to ye pe ma nfi olorun oba jo nkan ba won kan se ntaro kaakiri ba se nso pe a fe safo mo olorun oba e fe safo mo olorun oba eni na si nfi iroyin olorun oba we nkan kan e ri ru awon eyan ti won ma ni ru awon adisokan to po bayi o je pe won ma yi won ma yi iroyin olorun oba allah subhanahu wa ta'ala pada bákan náà wọn a sì máa fi ìròyìn ọlọ́run ọba wé nǹkan tó jẹ báyìí nísìn wọn máa fi ìròyìn ọlọ́run ọba wé nǹkan ìfi ìròyìn ọlọ́run ọba wé nǹkan sì ní haramu ni kìí ṣe nǹkan tó da o tó jẹ báyìí nísìn ọlọ́run ọba ní fàlàdájà lórí láyà ń dáadáa ń sùn tá àlẹmùn ẹ má wa orogún fún ọlọ́run ọba tẹ́yìn náà sì mà pé ọlọ́run ọba ò ní orogún tó jẹ báyìí nísìn ọlọ́run ọba tó ń lé ìsàkà mí sí lè yí ṣe kò sẹ́ni tó dàbí ọlọ́run ọba allah kò sí kankan tó dàbí ọlọ́run ọba allah subhanahu wa ta'ala ìwà máa fi ọlọ́run ọba àbí ìròyìn rẹ̀ wé nǹkan àwọn àfa oní àkídà ọ̀nà mẹ́ta náà pín fífi wé fífi jọ nǹkan sí ìkànnì àlùkìyásù àṣùmúlì ìkànnì àlùkìyásù tàmfìlì ìkànnì àlùkìyásù ùlà àlùkìyásù أولى القياس الأولى جيبا نسي فالقياس الشمولي
òun ni eléyìí yẹ pé àfiwé tó yẹ pé ó kó gbogbo nǹkan pátápátá sínú bí lápòjú ìjọba ní hayu ìsẹ̀mí ó jẹ́ bá ní sí bíbẹ ọ̀dà kí ni nǹkan tí ò sí kí ni nǹkan tí ò bẹ kí ni nǹkan tí ò sẹ̀mí àti igi o àti èèyàn o àtọkùnrin o àtobìnrin o àti gbogbo nǹkan à ń sẹ̀mí eléyìí kó sínú rẹ̀ kí ẹ máa wá fi ìsẹ̀mí ọlọ́run ọba allah subhanahu wa ta'ala kí ẹ máa fi wí àti ẹ̀dá pé ọlọ́run ọba ń sẹ̀mí àwọn èèyàn náà ń sẹ̀mí ẹ̀rí pé eléyìí ní sì kò sí aburú ń bẹ̀ ọlọ́run ọba fi ìsẹ̀mí báyìí ó fi ìròyìn ara rẹ̀ ọlọ́run ọba àlekè ọlá fi bíbẹ̀ ìròyìn ara rẹ̀ àwọn ọmọ ènìyàn náà sì ń ṣe kí ni wọ́n sì ń bẹ̀ al-ujud bíbẹ̀ ẹ̀dá tọ́lọ́run ọba dá ọlọ́run ọba adẹ́dà ń bẹ̀ àwọn ẹ̀dá tó dá náà ń bẹ̀ ọlọ́run ọba adẹ́dà ń sẹ̀mí àwọn ẹ̀dá tó dá náà ń sẹ̀mí irú àwọn eléyìí ni alkayasu shomoli kò sáburú ń bi eléyìí torí pé eléyìí nísìnyí ó kó gbogbo nǹkan sínú òun ni bọ̀ tá a bá ní alkayasu tamfili fífi wé eléyìí tó yẹ pé èèyàn fi ń jọ nǹkan ni eléyìí nísìnyí kò sí eléyìí aburú wà ń bẹ̀ nítorí pé ó rinlẹ̀ fún ọba adẹ́dà ọlọ́run ọba àlekè ọlá nísìn ká wá fi wé nítorí rinlẹ̀ fún ẹ̀dá ó ti yé báyìí nísìn ká ní ọlọ́run ọba lọ́ba tí ó ga jùlọ tí fi ń ga lọ ká sọ fẹ́ lómìn náà pọ̀ ẹnìkan ló ga jùlọ tí fi ń ga lọ irú eléyìí báyìí haram ni kò dáa a gbọ́dọ̀ mọ́ fi nǹkan tó báyìí pé ọlọ́run ọba nìkan lọ́ba tó ní a gbọ́dọ̀ mọ́ fi rinlẹ̀ fún ọlọ́run ọba allah subhanahu wa ta'ala amma al-qiyasu al-awla ẹ̀rí ìfi alkìyásù àwùlá ìjọba oníṣẹ́ òun náà ni jẹ́ sí pé ti ń jẹ́ ẹ̀ka kí ó jẹ́ sí pé òun ló ga ju ìpìlẹ̀ lọ ìjọba oníṣẹ́ kí yàn sí bẹ́ẹ̀ fàáza yẹkú lòlù ìlànà àwọn afáàmọ́ ń sọ pé ìnáwó musáàmẹ́lú fi hàkì lọ́yìí subhana ìyẹn máa ń lo nǹkan yìí lọ́dọ̀ ọlọ́run ọba allah subhana nípa ti ìwọ ọlọ́run ọba allah nìkan ni wípé ọlọ́run ọba ní wàlíláyì lìmásàlù àlà wàlíláyì àlìmásàlù àlà òun náà láfi ní alkìyásù àwùlá tí bá ní ọlọ́run ọba àlekè ọlá lèyìn ọba tí fi ń ní ròyìn tí fi ń ga jùlọ ó ti bá bí máa náà ìtumọ̀ rẹ̀ ni pé gbogbo ìròyìn tó pé tọ́lọ́run ọba àlekè ọlá ní fi ń ga jù tá a bá ní ẹ̀dá kan báyìí nísìnyí ó ní ìríran ìríran ọlọ́run ọba allah ní fi ń ga jù tá a bá ní ẹ̀dá kan ní ìgbọ́rọ̀ ìgbọ́rọ̀ ọlọ́run ọba allah ní fi ń ga jù so eléyìí ni a ó ṣe ní àlàyé ní òní ọlọ́run ọba nìkan lọ́ba tí mímọ́ ń bẹ lọ́dọ̀ rẹ̀ wa sallallahu wa sallam wa barakallahu muhammadin wa alihi wa sahbihi ajma'in.